Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the name of the Lord. Hallelujah. Ara àánú gbà o. Amen. Ọ̀rọ̀ wa dẹ̀ máa dayọ̀. Amen. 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 Fún Ọlọ́run tó ti ń bá wa bẹ̀rẹ̀ láti ọjọ́ kìíní títí di èní tí ń ṣe ọjọ́ kẹwàá bẹ́ẹ̀ ni ó kọ ọjọ́ mọ́kànlá péré báyìí èní lọ́n di 10 ọjọ́ kẹwàá nínú àdúrà 21 days yìí rí ẹ jẹ́ àjọ kí hallelujah mẹ́ta ògo mẹ́ta fún Ọlọ́run tó ti ń ṣiṣẹ́ agbára tí yóò dẹ̀ ṣiṣẹ́ àṣepé láyé wa 1 2 3 go. Hallelujah. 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 Ògo. Lórúkọ Jésù mo fagilé àkọsílẹ̀ gbèsè nípa mi mo fagilé ìṣẹ̀dá mi kò sì rú mọ́ o mo fagilé. Mo fagilé látòní lọ mo fagilé lórúkọ Jésù mo fagilé àkọsílẹ̀ gbèsè nípa mi mo fagilé ìṣẹ̀dá mi kò sì rú mọ́ o mo fagilé. Ká máa sọkún ẹ̀dá sùn ká máa jìyà jápánúlá orí máa ta ni ká máa rẹ́rìn tó ra òkùdọ̀ pariwo sí ẹ̀sùn àmì wọ̀nyí sọ báyé wá wà lábẹ́ àwọn amúnisìn káàbà rẹ́rìn fẹjọ́ sùn ẹ jẹ́ ká pariwo. God bless you ma. Ká sọ pé ìṣẹ̀dá wa kò sí mọ́ o àfagilé. Mo fagilé látòní lọ mo fagilé. Mo fagilé lórúkọ látòní orí mi pọ̀ ní o fẹ́ o. Àkọsílẹ̀ gbèsè nípa mi mo fagilé. Ìṣẹ̀dá mi kò sí rú mọ́ o mo fagilé. Òṣìṣẹ́ ń bẹ lórùn, òṣìṣẹ́ tó ń somi nímú. Ẹni máa jẹ́ ń bẹ nínú ìyẹ̀wù kó mọ́. Agbára amúnisìn tó jẹ gàba lé mi lórí. Lónìí la ó pín ya pé kí n ṣẹrú ẹni bọ́dì. A ó pín ya dandan yìí tẹ̀ ń fi làágùn mi. God bless you sister Demi. Àtàwọn tó fi Debbie, God bless you. ẹ̀kọ́ mi ẹ̀ ó bẹ̀. God bless you sister Wolabi Precious. Ìṣẹ̀dá mi kò Wòlíì sí mọ́ o. Ọlọ́run alààyè. God bless you sir Prophet Samuel Odùṣínà. Ìwọ náà sọ̀rọ̀ ẹ pé mo fagilé. God bless you daddy. Bàbá lọ́lọ́ Olúṣèyẹ you are welcome sir. Orí mi ò jẹ́ gbèsè Gbogbo àkọsílẹ̀ ìbànújẹ́ nínú ayé rẹ lónìí, àkọsílẹ̀ àìsàn, àkọsílẹ̀ àṣetì lónìí ni Ọlọ́run kò fagilé. agbára kan ló dúró tì ọ́ tí sẹ́rẹ̀ kò tó ọ jẹ. Àṣẹ kan ló ń darí rẹ̀ tó fi ń ṣòwò àṣedánù. Ohun kan ló ń sọ fún ọ pé kò God bless you ma. Amen now. Ẹ má bínú o. Amen now. Odíje. God bless you ma. Pẹ̀lú rẹ̀ lọ́wọ́ Mósè. Fáráò faraya pé kò sọ́nà Olúwa ta. God bless you mọ́mí. Abọ́sẹ̀dé Àsámísí. You are welcome ma. Ìṣẹ̀dá mi kò sí ọmọ o. Mo fagilé látòní o. Mo fagilé látòní lọ. Mo fagilé. Mo fagilé lórúkọ Jésù. Mo fagilé. Àkọsílẹ̀ gbèsè. Thank you sir. Mr. Emmanuel Adeosun. God bless you sir. Amen. Sister Bukola Ayọ̀délé. God bless you ma. Àwọn kan bẹ lóde You are welcome. àìmọye ìtàlíkà náà ń rẹ́jẹ náà fi ń sanra wọ́n bá yàn wá jẹ tán wọ́n tún sọ wípé àgbọ̀jù àkùkù fẹ́ bínú àìní God bless you sir. Mr. G. Alimu. Mọ̀mí tó yọ ya tó mi. God bless you ma. ara tó wù máa la ló ń fawọ́ dá. Ọ̀gbẹ́pọ̀ Anthony. God bless you daddy. Mama Adeleke you are welcome. a ò lè wọṣọ tí a fẹ́. Ah. Sọmọ lọ́jà kò sówó ní ojú wáyé wa bàbá kò yí gbà ìwà náà. Nàìjíríà yìí máa rọwọ́ rẹ̀ wá nǹkan ṣe sí. Ìṣẹ̀dá wa Kò sí rú mọ́ o. Mr. Taju Bọ́lájí you are welcome. Ẹ̀yin náà fagilé. Látòní lọ mo fagilé. Mo fagilé. Ìṣẹ̀dá mi kò sí rú mọ́ o mo fagilé.
God bless you, sister Damilola Ajiroba. You are welcome. Látọ̀ní lọ, ìṣẹ̀dá rẹ tó wà nípò ẹrú, Ọlọ́run kó fà ọ́ jáde mẹ́. Ìṣẹ̀dá wa Kò sí rú mọ́ mo fagilé. Ìṣẹ̀dá mi kò sí rú mọ́ mo fagilé. ìṣẹ̀dá wa kò jìyà àwọn afagilé Ìṣẹ̀dá mi kò sí rú mọ́ mo fagilé. akọ láti tòsí akọ láti tọrọ jẹ lọ́jọ́ alẹ́. Ìṣẹ̀dá wa kò sí rú mọ́ mo fagilé. mo ní orí mi kò sí mọ́ Orí wa fagilé. lágbára Jésù, ìṣẹ̀dá wa kò sí rú mọ́ àfagilé. ìṣẹ̀dá mi kò sí Ẹ pé àwọn èèyàn wọlé lórí. Ìṣẹ̀dá wa kò sí rú mọ́ àfagilé. Ẹ mú èso yín sí tòsí. bàbá nílé bàbá tó bí mi. Ẹ mẹ́sọ yín sí olóhùn tòsí. yóò pa náírà. Kẹ́ẹ̀dẹ̀ mú báírò àti ìwé yín sí tòsí kí n lè pe àdúrà ọ̀la fún yín. sára ni kò sẹ́ni tí ń paná oòrùn. ìgbà tó bá ṣẹ́ mo mọ̀ pé wọ́n á bínú para wọn. Alágbára nílé Ee, bàbá tó bí mi. ilé bẹ́ẹ̀ tó bí mi. yóò paná ìrayọ̀ mi lọ́dọ̀ ṣẹ́. Ó ṣàrán ni kò sẹ́ni tó lè pa ọ́. láàlájú Ìgbà tó bá ṣẹ́, Ó mọ̀ pé wọ́n á bínú para wọn. òmíràn kan bẹ́ ilé fájà mi o. Ee, ó gbóná jáde. ayérayé ọmọ ó dá mi mọ̀ bẹ́ẹ̀ni. ó ti pẹ́ tó ti ń bá mi pò tó ń borí. ṣùgbọ́n lọ́dún yìí mo ti lè yẹ apá rẹ̀ o. Ee, ó wá fẹ́ wá fọwọ́ gbogbo mi. kò máa yọ. Eré ló ṣe ó sàrán ni. Bẹ́ẹ̀ni, tó lè bá mi fọwọ́ bò sí ọ̀gá tó bá yọ mo mọ̀ pé wọ́n á bínú para wọn. alágbára nílé Ee, bàbá tó bí mi. olóhùn yóò paná ìrayọ̀ mi lọ́dọ̀ ṣẹ́. Ó ṣàrán mi, Kò sẹ́ni tó lè pa ọ́. Ee, ìgbà tó bá yẹ, mo mọ̀ pé wọ́n á bínú para wọn. God bless you, sir. Mr. Soji Fatu, you are welcome, daddy. Gbogbo ẹni tó náà fẹ́ bọ́wọ́ bògo rẹ, bó o bá ṣàmì, nígbà tí ìyanu yẹn bá dé, ọ̀tá yẹn máa para wọn. nínú ìlú tàbí mi. àkùkọ gàgàrà ló fẹ́. Àkùkọ gàgà. ọmọ ológo nìkan ló máa ń lépa. àfi tó bá bá tó paná ògo rẹ̀. paná ògo rẹ̀. ó yà sí mi lójú àlá lóru ọjọ́ kan. ó ní kí n wá. God bless you, Mr. Albert. Ṣẹ́gun ìyàwó kan sà. Mo dúpẹ́ àná sà. báwo ló ti jẹ́ olóhùn láláṣẹ olóhùn lákùkọ gàgàrà. Ee, mo ní kó sún mẹ́yìn mi ò sí lábẹ́ àṣẹ rẹ o mo ti wà lábẹ́ àṣẹ wà lábẹ́ àṣẹ ọlọ́run. ó ní àṣẹ èwo tún ni. àṣẹ olórí bẹ́ẹ̀ ni. àṣẹ tó gbé àṣẹ lọ. Yéè. ó wá fẹ́ wá fọwọ́ gbogbo àjọ mi. Kò máa yọ, ló ṣàrán ni, kò sẹ́ni tó kò lè sẹ́ni mọ̀. tí fọwọ́ gbogbo. Nígbà tó bá ṣẹ́, mo mọ̀ pé wọ́n á bínú para wọn. alágbára nílé bàbá tó bí mi. Ọkùnrin ni wọ́n àbóbìnrin. Yóò paná ìrayọ̀ mi tó aṣáró ni kò sẹ́ni tó lè pa. Ìgbà tó bá yọ, mo máa kọ́ wá bínú para mo wọn. mọ̀ pé wọ́n á bínú. Mo mọ̀ pé wá bínú para èmi wọn. máa fẹ́ wọ́n bínú o. God bless you, Ògúntádé, you are welcome. ọ̀tá mi á bínú á bínú. Augustina, God bless you. ẹlẹ́ni ní mi á bínú á bínú. Mo mọ̀ pé wá bínú para wọn. ilé ayọ̀ mi á bínú o. ọmọ pé wá bínú pa. Ẹ pé àwọn ìyàwó lé o sà. àṣẹ o. Mo mọ̀ pé wá bínú. Deborah Ese, you are welcome. àṣẹ o. Mo mọ̀ pé wá bínú para wọn. nígbà Mercy Temi, you are welcome. God bless you. Ẹnìkan dẹ̀ máa ṣàmì. Ẹni tó lóun máa mú ẹ nígbà tí ògo rẹ bá dé. Lórúkọ Jésù wọ́n máa ṣe ara wọn. gàgàrà mo ní Jésù mi ò bẹ̀rù rẹ̀. àkùkọ gàgàrà mo ní Jésù mi ò bẹ̀rù rẹ̀. ta ló ń jákùkọ gàgàrà. Níwájú Ọlọ́run gàgàrà. Àkùkọ gàgàrà mo ní Jésù mi ò èmi kì í bẹ̀rù rẹ̀. Jésù yóò Àkùkọ gàgàrà mo ní Jésù mi ò bẹ̀rù rẹ̀. Ta ló ń jákùkọ gàgàrà níwájú Ọlọ́run gàgàrà? lẹ́nu máa ń Ta ló bá mi ní ta ló nírú Ọlọ́run yẹn? ta lẹ́nu máa ń Ah! Èmi ò mọ̀ bóyá Ọlọ́run yẹn o. kọ gàgàrà tó ń jayé mi lẹ́nu.
ó ní kó ń bá sì wà láyé kò sẹ́ni tí ó tó Hey, bá lẹ́nu mọ́ o. David Mercy, God bless you. Olúmúyìwá Emmanuel, Ọlásùnkànmí Awóyẹmí, you are welcome, sir. Àkùkọ gàgàrà, mo ní Jésù ní. Ta ló ń jákùkọ gàgàrà níwájú Ọlọ́run gàgàrà? Àdáni, gbàmí lọ́wọ́ àbíní. Àdáni, Àdáni, ọ̀rọ̀ ńlá rèé. gbàmí lọ́wọ́ àbíní. Ó lo àdàbí bí n bá dẹ̀jẹ̀ lé lórí. Yéé, Ṣùgbọ́n mo wí fún padà ní Màjábí ní Àdáni. Àdáni. Àlùlọ ní kòló, ó fi gbàmí ó bàbá. Ta ló wá ń jákùkọ gàgàrà? níwájú Ọlọ́run gàgàrà, àkọ́ gàgàrà, mo ní Jésù ní ọ̀bẹ̀rẹ̀. Àkùkọ gàgàrà, mo ní Jésù ní ọ̀bẹ̀rẹ̀. Ta ló ń jákùkọ gàgàrà níwájú Ọlọ́run gàgàrà? Yéé, Ọlọ́run Babalọ́lá, yọ gàgàrà níwájú Ọlọ́run gàgàrà. Wọ́n ló ń jákùkọ gàgàrà. Yéé, ta ló ń jákùkọ gàgàrà? God bless you, Sọjí Afọ́tú yìí. Ẹlẹ́ẹ̀tì share 44 times. Látòní lọ, Ọlọ́run àwọn bàbá mi, àtẹ̀yìn àti gbogbo àwọn tó wò wá lóru, àánú kó gbé yín dìde. Níwájú Ọlọ́run gàgàrà. Yéé. Ta ló ń jákùkọ gàgàrà níwájú Ọlọ́run gàgàrà? Ọlọ́run Babalọ́lá, yéé mo dúpẹ́. Ta ló ń jákùkọ gàgàrà níwájú Ọlọ́run gàgàrà? God bless you, Ọmọlára Adéwùmí, níwájú Ọlọ́run gàgàrà. Bethel Indidi, God bless you. Ta ló ń jákùkọ gàgàrà níwájú Ọlọ́run gàgàrà? Ẹ ṣé, ta ló ń jákùkọ gàgàrà níwájú Ọlọ́run gàgàrà? Sunday Daniel, you are welcome, sir. Yéé, níwájú Ọlọ́run gàgàrà. Yéé, àwọn ń jákùkọ gàgàrà. God bless you, sir. Pastor Ọmọjọlá Adéwálé, you are welcome, sir. Ta ló ń jákùkọ gàgàrà níwájú Ọlọ́run? Ta ló ń jákùkọ gàgàrà o níwájú Ọlọ́run gàgàrà? Ẹnìkan máa ṣàmì àkùkọ gàgàrà tó ní kékeré tiẹ̀ ò ní kọ. Whosoever that is already at the top, that say you will never get to the top. Bó o bá ṣàmì, Ọlọ́run fà á wálẹ̀ fún ọ. Ọ̀rọ̀ yà òye yín ló ṣe ṣàmì. Ẹgbẹ́ mi sà, in the Old Testament, the Bible made reference of the big senior prophets. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ó mú wòlíì kékeré, ó mú balẹ̀, ó pa á tìrantìran. Ẹnìkan dẹ̀ máa ṣàmì, ó ní ẹ̀sà, ó ní wòlíì kékeré padà wálé kó wá lọ jẹun, and of which the Lord already told the small prophet not to eat. But nígbà tí wòlíì àgbàdé, ó ní wá lọ jẹun nílé mi, èmi àgbà wòlíì ni mí. Ṣùgbọ́n guess what? Ó jẹun nílé rẹ̀, ògo rẹ̀ dẹ̀ bàjẹ́. Àkùkọ gàgàrà kan, ó di àkùkọ kékeré tiẹ̀ lọ́wọ́. Kó má kọ ẹni Ọlọ́run wá níṣẹ́ lọ́yọ̀ welcome. Àkùkọ ńlá ìran rẹ̀ tó ní òní kú kúrò lójú kan. Màmá Dékè ẹlẹ́tíṣẹ́ 66 times. Àánú kó farahàn láyé yìí o. Every person that is already at the top, that say you will never get to the top. Bó o bá ṣàmì, I prophesy, God will bring them down in the name of Jesus Christ. Ó yẹ kó sọ pé Olúwa já wọn wálẹ̀. Ó tiẹ̀ sọ pẹ̀lú ìgbàgbọ́. Sọ wípé Olúwa já wọn wálẹ̀. Ẹni tó ti gòkè tó ní mi ò gbọdọ̀ dókè. Oh my God. Ẹ pín àwọn èèyàn wọn lórí ẹ̀rù. Bẹ́ẹ̀ni, ẹni tó ti ṣe kí ni sà? Ta ló ti gòkè tó lé mi ò yẹ lẹ́ni òkè? Ọ̀run fà wọ́n wálẹ̀ fún mi. Oh my God. Ọ̀run ṣe kí ni sà? Who is at the top that say I should not get to the top? Heavenly host, bring them down for me. Get your fruit ready. I want you to get your fruit ready. And number 2, get your biro and a book ready. I will give you the prayer you are going to pray tomorrow and the psalm you need. Ta ló ti gòkè tó ní mi ò gbọdọ̀ dókè? Kí lẹ ṣe lókè? Ẹni ọ̀run ẹ já wọn wálẹ̀.
gòkè. Oh my God. Torí mo fẹ́ ṣe kí ni sà? Mo fẹ́ gòkè. Ṣé o ṣe tán àti gòkè? Ta ló yẹ kó wá dìyàn lọ́wọ́? Ọ̀run gbọ́dọ̀ fà wọ́n wálẹ̀ sà. Let me tell you, Ọmọlára Adéwùmí yọ ṣe. Lẹ́tọ̀ nílọ àánú kó gbé ẹ wọ̀. Ẹgbẹ́ mi sà, ọ̀nà mẹ́ta láti fi Dáfídì láti dàmì òróró ọba lé lórí ṣùgbọ́n kò dẹ́tẹ̀ ọba. Oh my God. Ṣùgbọ́n ọjọ́ tí a mú Sọ́ọ̀lù àti àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta rẹ̀ kúrò, ìgbà yẹn ni Dáfídì dẹ̀ ṣe ó dẹ̀ dépò ọba. Àwọn kan gbọ́dọ̀ kúrò lọ́nà fún ọ láti dé ìtẹ́ ọba. Ẹ jẹ́ pé Jésù, ẹ bí àwọn èèyàn wọlé sà. Mo fẹ́ kó máa ké. Ta ló wà lókè tó ní mi ò gbọ́dọ̀ dókè? Ta ló wà lókè tó ní mi ò gbọ́dọ̀ dókè? Ayérayé já wọn bọ̀. Ayérayé já wọn bọ̀. Á dà fún ẹ bó ṣe sọ̀rọ̀ yìí. Ta ló wà lókè tó lé mi ojoojúmọ́ ò gbọ́dọ̀ dókè? Ta ló wà lókè tó ní mi ò gbọ́dọ̀ dókè? Then I want you to prophesy. Who is at the top that say, Joshua will never get to the top? Ta ló wà kẹ́ lókè tó ní àwọn tó ń wò mí náà láyé ò gbọ́dọ̀ dókè? Ọ̀run fà wọ́n lálẹ̀. Ẹ já wọn bọ́ sà. Ẹ já wọn bọ́ o. Olúwa já wọn bọ́. God bless you mama Yatomi. Ẹ ti ṣí ẹ̀ látọ̀ nílò ẹ̀rí tó wà lẹ́yìn o. Ẹ jẹ́ gbàdúrà. Ta ló dókè tó ní èmi Joshua pé mi ò gbọ́dọ̀ dókè? Tó ní ẹ̀yin tẹ́ wà online bí ẹ ò ní dókè. Mo rán àṣẹ jáde. Ọlọ́run kó já wọn bọ̀. Ọlọ́run já wọn bọ̀ fún yín. Lórúkọ Jésù. Ọlọ́run máa já wọn bọ̀. Yá kápálí màrúbì. Èmi kàtóbi àmbàsádà yìí. Ẹnìkan dẹ̀ máa ṣàmì. Màmá Bọ́sẹ̀dé Sànúsí. Ẹ ti ṣí ẹ̀rẹ̀. Ẹ yá kẹ́ ẹ lọ rà àánú gbà. Ẹni tó ṣàmì dà. Gbogbo ẹni tó ti wà lókè. Tó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà online. Àtàwọn tó máa padà wò. Tó ní kò sáàyè fún yín lókè. Gbogbo ẹni tó wà lókè. Nídìílé bàbá wa. Ìṣẹ̀gbọ́n rẹ̀ ni sà. Ìṣẹ́ àbúrò rẹ̀. Bethel Indeed you have shared. Mercy will locate you in Jesus' name. Whosoever that is at the top, that said there is no space for you at the top, if your enemy roar like thunder, I prophesy, God will dethrone them in the name of Jesus Christ. Oh my God. Mora Shejade, I hear this one clean and clear in English. Whosoever that is needed to be dethroned for you to be enthroned, I prophesy. Is it a woman? Is it a man? I don't want to know whosoever they may be. Whosoever is needed to be dethroned for you to be enthroned, I prophesy the Holy Ghost will dethrone them in the name of Jesus Christ. Money anytime máa lóye kí a tó fi wọ́n joyè. Obìnrin tó ṣàmìlà, ọkùnrin tó ṣàmìlà. Oṣù yìí ni kí àdúrà 21 days yóò tó parí. Ẹ̀dẹ́ tẹ́ ń táìpù àmì lórúkọ Jésù á rọ̀ wọ́n lóyè. Mo ní Ọlọ́run máa rọ̀ wọ́n lóyè. Mo ní Ọlọ́run máa rọ̀ wọ́n lóyè. Ẹ jẹ́ gbàdúrà kan báyìí. Nínú orin àwẹ̀ yẹn mo fẹ́ jẹ́ ká ti gbàdúrà. Ẹ pé Jésù. Bàbá yẹn sọ kankan. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ó ní ó sọ kankan nínú orin yẹn. Ó ní adánilẹ́jú abíni lọ. Oh my God. Ọ̀rọ̀ yẹn ò yé yín. Ẹni tó dáyàn ó lágbára ju ẹni tó bíyàn lọ. Oh my God. Mo fẹ́ kó jẹ́ àgbàdúrà kan mẹ́yẹn. The person who created you is more powerful than the person who gave birth to you. Ẹ jẹ́ àgbàdúrà. Ta ló lo àdàbí lórí mi? Oh my God. Ọ̀rọ̀ àdàbí tó dá mi dúró. Ọ̀rọ̀ àdàbí tó dá mi dúró. Ọlọ́run tó dá mi o. Ó yá ẹ yí ọ̀rọ̀ náà dànù. Ẹ ṣe kí ni sà? Adáni ó lágbára ju ẹni tó bí èèyàn lọ. Ẹ pe àwọn èèyàn wọlé lórí. Ẹ ṣí ẹ̀rẹ̀ ní 41 times. Ẹ jẹ́ àjọ pé Jésù. There are some people using except if it's not me that gave birth to you. Oh my God. Except if you did not drink if you did not drink out of my breast. Tó o bá ajẹ́gbẹ́ àdàbí tí ìbá ń ṣe mi mo fún ìyá rẹ̀ lóyún lóbi díẹ̀. Àdàbí tí ìbá except if I am not the firstborn of that family. That is when you will elevate.
except if I'm not the middle born, except if I'm not the last one. Àdàbí tí ìbá ṣe mi náà bí lè ìyá rẹ̀. Ẹ jẹ́ apẹ Jésù. Ta ló lu àdàbí lé mi lórí? Olúwa ní àyípadà. Ọ̀rọ̀ àdàbí tó dá mi dúró. Every word of except that stagnates my life. Ó yá iná ṣí dànù. Use your fire to consume it. Use your fire to consume it. Iná máa ṣí dànù. Ẹ jọ̀ọ́, as you are coming online, God bless you. I love you all with the love of Christ. Get your fruit ready and get a Bible and a book. I will give you the psalm and the prayer point you are going to pray tomorrow Tuesday. Ẹ jẹ́ pé Jésù, ọ̀rọ̀ àdàbí tó dá mi dúró. Iná ṣí dànù. Bẹ́ẹ̀ni, mo fẹ́ fi kọ́kọ́ wà lórí ibi mẹ́jọ. Then 8 places where you need to be remembered. Then I will tell you today and I will treat the topic tomorrow. Ìrántí mi níbi gíga, that is the topic. My remembrance where it matters most. If you are not remembered there, forget it. Such a person will live a miserable life. Agbára tó ní kó máa gbé ìgbé ayé asán. Oh my God. Every powers that want you to live a miserable life, if your amen roar like thunder, tonight that power is destroyed by fire in the name of Jesus Christ. Ẹ pé àwọn ìyàwó rẹ̀ àdàbí ọ̀rọ̀ àdàbí tó dá mi dúró. Iná Olúwa ṣí lára mi. Iná Olúwa ṣí lára mi. A ò tí ẹ lè sọ̀rọ̀. Every word of excess that has stagnated my life, use your fire to remove it. Ẹ ṣí dànù. Ẹ ṣí dànù. Lára mi, lára ìyàwó, lára àwọn ọmọ mi, lára gbogbo àwọn tó wà online. Ó yẹ ẹ máa ṣí dànù. Ẹ ṣí lára wọn. Ọ̀rọ̀ àdàbí, àdàbí tí ìbá ṣe mi làbúrò ìyá rẹ̀, àdàbí tí ìbá ṣe mi làbúrò bàbá rẹ̀, àdàbí tí ìbá ṣe mi làbúrò bàbá àti ìyá rẹ̀, àdàbí tí ìbá ṣẹ̀gbọ́n wọn. Every negative auction, every negative utterances that have stagnated your life, everyone watching you all over the world, by the power in the name of Jesus Christ, that world is terminated. Oh yeah, ẹ máa gbé náà sọnù. Ẹ máa gbé náà sọnù. Bẹ́ẹ̀ bá ṣàmẹ́, mo rán àṣẹ jáde. Ọ̀rọ̀ àdàbí tó dá gbogbo ẹ̀yin èèyàn yìí dúró. Àtẹ̀gbẹ́tẹ̀ wà ń bí. Àti gbogbo àwọn tó wà online. Àti secret viewers. And those that watch later. Every word of accept that have put a stagnation to your life. As your amen roar like thunder. Because you are typing and shouting amen wherever you may be. That word tonight, they are destroyed in the name of Jesus Christ. Bó o bá ṣàmì mẹ́sàn-án, àmì mẹ́sàn-án yẹn la, ọ̀rọ̀ àdàbí tó dá ìrìnàjò ògo rẹ dúró, tó lóòní ṣe rere. Bó o bá ṣàmì mẹ́sàn-án, lórúkọ Jésù iná kó gbé mi. Ibo níbi àkọ́kọ́ tó ti gbọ́dọ̀ rántí rẹ̀. Bẹ́ẹ̀ni, I picked that text, I picked that word from Genesis chapter 40. Bẹ́ẹ̀ni, Genesis chapter 40 from verse 12 to 14. If you are less busy, you can read it. We know the word very well. Joseph met 2 men in the prison. The 2 of them, they had a dream. Also to my kafun, also to my keji. But guess what? The one that had a good dream, when he went out, Joseph told him, and in verse 14, let me read it. Genesis chapter 40, verse 14. But think on me. Okay. Think on me when it shall be well with thee, and shew me kindness, I pray thee, unto me, and make mention of me unto Pharaoh, and bring me out of this house. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè nínú ìyàrá ìgbàgbé tá a gbé ọ sí. Bẹ́ẹ̀ ni Joseph sọ wípé hello, rántí mi nígbà tó bá dára fún ẹ. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé nígbà tí arákùnrin yẹn jáde odidi ọdún méjì ó dẹ̀ gbàgbé ẹ̀ kò rántí ẹ̀. Mo wí bí ìwòlíì Olódùmarè ẹnìkan gbọ́ mi lóru yìí. Bó o bá ṣàmì nínú prison òkùnkùn tó wà, inside the family prison that you are forgotten in that prison, tonight by the power that raised Jesus come, oh yeah, get out in the name of Jesus.
mo ní ó yá jáde mẹ́ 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 sọ̀rọ̀ yẹn pé mo jáde níbẹ̀ ó tiẹ̀ sọ pẹ̀lú ìgbàgbọ́ sọ wípé mo jáde níbẹ̀ nínú ìyàrá tí mo wà ayé mi jáde mẹ́ in every family prison I come out from there ayé mi jáde mẹ́ ayé mi jáde mẹ́ ayé mi jáde mẹ́ bẹ́ẹ̀ni number one nìyẹn kí ni ibi àkọ́kọ́ tó ti gbọ́dọ̀ rántí rẹ̀ wọ́n gbọ́dọ̀ rántí rẹ̀ níbi gíga ìrìbò ó tiẹ̀ sọ̀rọ̀ yẹn dáadáa wọ́n gbọ́dọ̀ ṣe kí ni sà 8 places at the where you need to be remembered. Number one ibi gíga at the top Bob Harrod bẹ́ẹ̀ gbọ́ kan tó Joseph sọ hello ó dàbí pé kéèyàn jáde ní prison sí kó wá níbẹ̀ tó bá ti déwájú Buhari ẹjọ́ rántí mi níwájú ẹ̀ ẹ̀sà ẹni tí Buhari bá ní kó jáde kò sẹ́ni tó lè jí tán ẹ̀kan tó ṣẹlẹ̀ nìyẹn. But guess what? Joseph ní hello sir, when you go out remember me when it is well with you and make mention of my name to Pharaoh. Ẹni tó máa dárúkọ rẹ fún oh my God ta ló ní ọ̀rọ̀ yẹn that helper that they will mention your name for that person will help you with all his power. Ẹni tí wọ́n máa dárúkọ rẹ fún sà mọ́mì tó ń wò mí ẹni tó máa dárúkọ rẹ fún mà tó máa fi gbogbo agbára rẹ̀ lọ́wọ́ bó o bá ṣàmì kí a tó parí 21 days program lórúkọ Jésù wọ́n máa dárúkọ rẹ fún oh my God mo ní wọ́n máa dárúkọ rẹ fún mo ní dádì yìí mọ́mì yìí gbogbo ẹ̀yin tẹ́ wà online yìí mo ní lórúkọ Jésù wọ́n máa dárúkọ yín fún wọn kí bọ́ọ̀nù ibi kejì number 2 ibi tí ìwé rẹ wà ibi tí kíni wà let me tell you there is your book of remembrance somewhere tí wọn bá ṣí ìwé ìrántí yẹn mò ń gbàdúrà fẹ́yàn kan lọ́jọ́ kan mo ní Olúwa sọ pé kó lọ ní àwẹ̀ funfun ọjọ́ 7 bẹ́ẹ̀ni mo ní bá mi mo rí pé ìwọ ló gbé certificate dání o ṣùgbọ́n sà níwájú ẹni mímọ́ Ísírẹ́lì mo ní certificate kan ni mo rí lọ́wọ́ rẹ̀ truly you are a graduate but this is not certificate at your hand mo ní ewé ẹ̀kọ́ ni mo rí tó sọ́dà lọ́wọ́ ẹ̀ sà ẹni lọ sọ mí ti ewé ẹ̀kọ́ bọ́ọ̀ ló ṣe máa rí wọn ti ẹ̀ lè pè fúnṣẹ́ ewé ẹ̀kọ́ bẹ́ẹ̀ ẹ̀yin Igbo you know what I'm talking about ẹ̀kọ́ is agídí in Igbo bẹ́ẹ̀ kéèyàn wá di ewé ẹ̀kọ́ kó lọ fi wá application not knowing pé you were the person was having original certificate but àwọn òkúkú ti tọ̀nà sí ewé ẹ̀kọ́ mo ní ọ̀gá lọ gbàdúrà àwẹ̀ funfun 7 ló máa gbà wà àdúrà tó Olúwa sọ pé kó gbà rè níbi tá a tọ́jú ìwé tó yẹ kó gbé mi jáde sí ẹ lọ fà á jáde níbẹ̀ ibi tá a tọ́jú original certificate mi sí ẹ lọ fà á jáde bẹ̀ ǹjẹ́ ẹjẹ́ mọ̀ pé lẹ́yìn àwẹ̀ ọjọ́ keje after 17 days wọ́n pè é padà ní company yẹn ó ti kọ application káàkiri wọ́n wá pè é padà nígbà tó máa padà débẹ̀ wọ́n ní we are sorry we notice that you have submitted your CV and your application and your certificate you submitted it here for the past 4 years. We are sorry that we didn't call you. You were qualified for this job, but we noticed that when we were doing cleaning, ìgbà tá a ṣe àtúnṣe àwọn ibì kan, àwa wọ́n ti kó ìwé lóríṣiríṣi, wọ́n ti kó jọ sí akọni pé kó túbẹ̀ yẹn ṣe. Ìgbà tó tún ṣe tán la wá rí ìwé ńbẹ̀. Àwa wò pé kí lélẹ̀. No, this is the person we have been looking for. Ẹnìkan máa ṣàmì níbi tí ìwé ìrántí rẹ wà, níbi tí wọ́n gbàgbé rẹ sí. Bó o bá ṣàmì ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó máa fi dàbẹ̀rú tá ìwé rẹ̀ máa fi jáde bó o bá ṣàmì ó yẹ kó ṣẹlẹ̀ láyé rẹ̀ mo ní ó máa ṣẹlẹ̀ láyé rẹ̀ hello àdúrà ló débẹ̀ o oh my God ṣé rí àwọn ogun kan wà you might be loaded and you are not needed tógun bá débẹ̀ yẹn sá tógun bá dójú ẹ̀ a person will be loaded and he or she will not be needed. A jáde pẹ̀lú good degree, a jáde pẹ̀lú first class, a jáde pẹ̀lú second class upper, a tún wá lọ máa ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀. Ẹ jágbà. Number 2, ìwé mi wọ́n gbọ́dọ̀ ṣe kí ni ibi tí ìwé rẹ wà ọjọ́ tí ń lọ. Ẹ bá mi pè àwọn èèyàn wọlé. I want you to call people where your book of remembrance is. They need to remember you there. Number 3, ní ìlú òkèèrè. Ibo. Or abroad. You need to be remembered abroad. They need to remember you somewhere. Then you need to be remembered at that immigration center. You need to be remembered.
where you are running for your document, where you are applying for your document, where you are applying for your green card, where you are applying for your visa, you need to be remembered. Ẹnì kéde máa ṣàmì ẹni yàrá bá mi ṣí ẹ̀rẹ̀ sà wàá create watch party wàá pẹ gbogbo àwọn WhatsApp ẹ wọlé wàá pẹ àwọn Facebook friends ẹ wá lẹ́tọ̀ nílọ níbi tí ẹ̀tọ́ rẹ wà lókèèrè àtẹ̀yìntẹ̀ wà ń lo òyìnbó níbi gbogbo tí ẹ̀tọ́ yín wà lórúkọ Jésù ó yá kọ́rọ́ ti yín bẹ̀. Àní gbogbo tó sà ibi gbogbo mà tí ẹ̀tọ́ yín wà lọ́dún yìí àṣẹ ni mo pa Ọlọ́run àwọn àpọ́stélì òun ni mo pe Jésù lóṣù yìí lọ́dún yìí lórúkọ Jésù wọ́n máa rántí rẹ níbẹ̀. Ibo níbi ìkẹ́ni tí wọ́n ti gbọ́dọ̀ rántí rẹ. Number 4 lọ́dún àwọn olóore rẹ. Oh my God, lọ́dún àwọn wo? You need to be remembered before your helper of destiny. Wọ́n gbọ́dọ̀ ṣe kí ni? Gbọ́ ẹgbọ́n mi sà. Everybody called, everybody created by God. You have someone that will lift you up. Gbogbo wa pátá ni sà. Àtọkùnrin wa, àtọbìnrin wa, àtọmọdé àtàgbàlagbà sà. Gbogbo wa tí Ọlọ́run dá lálẹ́ nìkan tó máa fà wá dìde. Tí wọn ò bá rántí wa níbẹ̀, ayé èèyàn dẹ̀ bàjẹ́. Ayé èèyàn ṣe kí ni sà? Gbogbo wa la lólóore. Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n àwọn agbára kan níbẹ̀ fílẹ̀. Ẹ jẹ́ kí olóore rẹ̀ kó dọ̀tá rẹ̀. Ẹni tó ní pé kí olóore rẹ̀ má rántí rẹ̀. Every power that say your helper will never remember you for good. Tí o bá ṣàmì lórúkọ Jésù agbára yẹn kò gbé náà sọ̀rọ̀. Mo ní agbára yẹn máa la náà sọ̀rọ̀. Because of my time, àdúrà márùn la máa gbà lóru. I will tell you tomorrow 7 things that bring about remembrance. Ohun méje tó máa mú ìrántí ènìyàn wá. Ṣùgbọ́n mo sọ bí ibi mẹ́jọ tó ti gbọ́dọ̀ rántí wa. 8 places you need to be remembered. But tomorrow, I don't want you to miss it. 7 things that bring about remembrance. Ohun méje tó máa ṣẹlẹ̀ tó máa jẹ́ kí wọ́n rántí ènìyàn. Ẹ pe àwọn èèyàn wọlé lóru. Ẹ jẹ́ sọ márùn-ún, ẹ jẹ́ sọ ilé ìtókù. Bẹ́ẹ̀ni, lọ́dọ̀ ọkọ tàbí aya ènìyàn. Lọ́dọ̀ ta ni? Lọ́dọ̀ ọkọ tàbí aya ènìyàn. Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ sà ẹ̀yin obìnrin ọ̀pọ̀lọpọ̀ lọ́kọ yín lówó lọ́wọ́ ṣùgbọ́n tí ò fi ṣe kíni tí ò fi ràn ẹ́ lọ́wọ́. When the both of you, husband and wife, when you were struggling, it is you the woman. Torí ẹ̀yin obìnrin ẹ̀ tẹ́ gbọ́dọ̀ fi gbàdé àdúrà ìṣeré. Àwọn dádì ò tí ẹ lè fi ṣeré mo jẹ́rìí wọn. Bẹ́ẹ̀ni, ẹ gbọ́ ẹ̀yin obìnrin ẹ̀ gbọ́dọ̀ fi ṣeré. When the both of you were struggling, and the man was saying, "No, don't worry. I can never leave you alone. You are my bone of my bone. You really tried for me." But guess what? When the man became rich, he forgot you. He was not the one. There was a power that said, "You will labor for your husband, but you will never eat the fruit of that man." Má rí ọkọ yẹn gẹ́gẹ́ bí ọ̀tá mà. Má ṣe kí ni? Má rí ọkọ yẹn gẹ́gẹ́ bí ọ̀tá. Mo bẹ̀ ẹ́ lórúkọ Kristi. Agbára kan ló ní pẹ́ fílẹ̀. Ẹ jẹ́ kó bọ́kọ ṣe wàhálà ṣùgbọ́n kò gbọ́dọ̀ jèrè wàhálà rẹ̀. Ìwọ náà má gbàgbé. You and your husband struggle together. You struggle to get to the top. But guess what? When the man got to the top, he did not remember you again. He is not the one. There is a strange power before you that no, you will struggle with your husband, but nothing will come out of it. Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ mi sà, lọ́dọ̀ ayé èèyàn gan, mo ti rí ẹnìkan sà. Ẹni yìí mo mọ̀, èèyàn kan ló mú mi mọ̀. Ẹgbẹ́ mi, ìyàwó ẹ̀ ló sọ di billionaire. Ìyàwó ẹ̀ ló ṣe kí ni? Torí ìyàwó rẹ̀ ní connection bí gíga. Ó dẹ̀ fún ọkọ rẹ̀ connection ẹyọ̀kan tó fọ́kọ rẹ̀ contract ẹyọ̀kan tó bá jáde was 1 billion naira. From there kò gbà less than contract tó ń jáde fún yìí kì í ṣe billion ló ń jáde ṣùgbọ́n guess what nígbà tóbìnrin yẹn ṣe wàhálà bàtọ̀ tán ó wá di ọ̀tá níwájú ọkọ ẹ̀. Ó ṣe kí ni? Lóòótọ́ obìnrin yẹn lówó but kò sí bí ìyàwó ṣe lè lówó lọ́wọ́ tó wọ́n yìí máa fẹ́ gbà lọ́wọ́ ọkùnrin. Ó dẹ̀ máa ń dá kí ọkọ fún yẹn kí ni kó sọ pé náà mo mọ̀ pé olówó yẹn lọ́wọ́ jọ jẹ́ kí n tún fún ẹ gẹ́gẹ́ bí orí. Mọ́mì dáàdì tó o bá jọkọ lóòótọ́ sà tó wá pé tó ní kí ìyàwó mi ti lówó lọ́wọ́ má jẹ́ ń bọ́dà no that means you are discrank yourself you are no more the husband o ti gbé orí fún ìyàwó rẹ̀ kò sí bí ìyàwó rẹ̀ ṣe lè lówó tọ́ kó ní 10 billion lọ́wọ́ tó bá jẹ́ 1 million naira ló fún a appreciate ẹ̀ nítorí ojọ́kọ rẹ̀. Ìgbà yẹn ló máa ní pé my dear sit down my dear we are going out together ní òní yẹ lóhùn ṣùgbọ́n tó o bá lówó lọ́wọ́ tó o fún kankan tó o bá sọ̀rọ̀ á ní pé jọjọjọ má ní mi lára. Lọ́dọ̀ ọkọ ènìyàn o nídìí wọ́n gbọ́dọ̀ rántí rẹ lọ́dọ̀ ìyàwó ènìyàn wọ́n gbọ́dọ̀ rántí rẹ sà. Number 6 lọ́dọ̀ ọmọ
tàbí òbí lọ́dọ̀ ta ni in the presence of your children or your parents. Ọ̀pọ̀lọpọ̀ òbí lówó lọ́wọ́ kò fi mọ́mọ́. Ẹ máa rí tábà sọ pé ọmọ lágbájá lélẹ̀ wọ́n ní pé no the man is very wealthy now kí ló ṣe báwo láyé àwọn ọmọ rẹ̀ ṣe rí báyìí. Ẹ máa rẹ́ lómi sà àwọn ọmọ rẹ̀ máa lówó lọ́wọ́ ṣùgbọ́n wọn ò ní fi rántí àwọn òbí wọn. Ibi gbogbo tẹ́ ẹ gbọ́dọ̀ ti gbàdúrà lélẹ̀. Mo ti rí ẹnìkan sà obìnrin yẹn gbogbo àwọn ọmọ tó bí lówó lọ́wọ́ ṣùgbọ́n mọ́mì ìyàrá kan nìyá yẹn ń gbé nílùú Ìbàdàn. Àwọn ọmọ yẹn dẹ̀ lówó lọ́wọ́ èyí ó bímọ 5 sà mẹ́ta wà labroad 2 wà Nàìjíríà. Àwọn agbára kan nípa ìfilẹ̀ á ṣe wàhálà lórí ọmọ àwọn ọmọ yẹn máa dìde ṣùgbọ́n kíyèsí àwọn ọmọ yẹn ò ní rántí ẹ̀ ṣe lóore. Àwọn ọmọ yẹn ò ní ṣe kí ni ibi tí ogun wà jù nìyẹn. Torí ẹ̀ mo gbàdúrà kan a sì máa gbà ó ṣeéṣe kó jí ọ̀la. I don't want gbogbo ẹ̀yin òbí tẹ́ ẹ̀ ń wò mí lóru yìí mo ò fẹ́ kó jẹ́ àgbà ọ̀la jẹ́ oh my God iṣẹ́ lọ ẹ̀yin òbí a máa gbàdúrà lórí ọmọ àti lórí ara wa lọ́la. Bẹ́ẹ̀ni program tí mo parí níbi kan lọ́jọ́ Friday ni lolúwa ti ní ọmọ jẹ́ kó gbàdúrà yìí. Kí ni àdúrà náà? Olúwa mo kọ̀ láti jìyà lórí ọmọ kí n tún jìyà lọ́wọ́ ọmọ. Mo ṣe kí ni? Mo kọ̀ láti jìyà lórí ọmọ kí n tún. Ẹ gbọ́ ìyá yẹn ṣe wàhálà lórí àwọn ọmọ yẹn ó jìyà lórí àwọn ọmọ yẹn ó tún padà jìyà lọ́wọ́ àwọn ọmọ yẹn. Kí ni èèyàn fi ń jìyà lọ́wọ́ ọmọ ìgbà tó yẹ kó fún lẹ́tọ̀ọ́ tí wọ́n fún lẹ́tọ̀ọ́ ẹ̀ ó jìyà lórí ọmọ ó tún jìyà lọ́wọ́ ọmọ. Ẹjọ́ ìyẹn di ọ̀la la máa ṣiṣẹ́ lé lórí. Mo fẹ́ kó jẹ́ àjọ múra àdúrà lórí bẹ́ẹ̀. Ibo níbi keje tí wọ́n bọ̀ ti rántí rẹ̀ ibi iṣẹ́ rẹ̀ sà. You need to be remembered at your place of work. Yeah. You need to be remembered at your what? At your place of work. Wọ́n gbọ́dọ̀ rántí rẹ̀ níbi tẹ́ ẹ̀ náà bẹ́ẹ̀ ni níbi iṣẹ́ rẹ̀ ẹlòmíì you have been working for the past 10-20 years. Promotion tó fún ẹ level tó wà àwọn tó dé lánàá wọ́n tún jù ẹ lọ ní level yẹn. Wọ́n gbọ́dọ̀ ṣe kí ni wọ́n gbọ́dọ̀ rántí rẹ̀. Ẹnìkan ṣàmì agbára tó ní kó máa ṣiṣẹ́ ṣùgbọ́n kó má ní promotion. Bẹ́ẹ̀ ni bó o bá ṣàmì lórí ó yá agbára yẹn kó gbé náà sọ̀nù. Bẹ́ẹ̀ni wọ́n gbọ́dọ̀ ṣe kí ni sà wọ́n gbọ́dọ̀ rántí rẹ̀ níbi iṣẹ́ rẹ̀. Number 8 lọ́dọ̀ Ọlọ́run ìyẹn ló lágbára jù lọ́dọ̀ ta ni. Lọ́dọ̀ Ọlọ́run. God bless you Ejiro Sandra. The number will be given out very soon but let us finish this prayer. You need to be remembered before God. Èèyàn kan ló wá sọ́dọ̀ mi lọ́jọ́ kan bẹ́ẹ̀ a ní Olúwa ní pé látẹnu bàbá mi wọ́n ní kó lọ gbàdúrà ó nígbà tó gbàdúrà tán ó lóun rí bàbá arúgbó yẹn ó ga òun ò tiẹ̀ rí délẹ̀ ó wá ní dádì ẹ̀yin ni mò ń gbàdúrà sí látijọ́ yìí nígbà tẹ́ni yẹn máa sọ̀rọ̀ ó lóun ò tẹ̀ mọ́ pé òun gbàdúrà òun ò ṣe kí ni mọ́mì ẹni tí Ọlọ́run ò bá rántí kí ló ṣẹlẹ̀ ayé àdúrà ẹ̀ tọ́lé nígbà tó ń gbàdúrà ta ló ń gbàdúrà sí Ọlọ́run tó wá ń gbàdúrà sí kò wá rántí èèyàn ṣe lóore sá ẹ bá ìwọ ló mọ̀ you can be telling me is it possible for God to forget something? No, God is possible. There's a page in the Bible. He said bring me the book of remembrance. Ẹ lọ gbé ìwé ìrántí mi wá ta ló kù nílé lágbájá tí mo fẹ́ ṣe lóore ẹ gbé ìwé ìrántí wá ẹ ṣí ìwé ìrántí nítorí tiẹ̀ ó túmọ̀ pé tí ò bá sí ìwé ìrántí wọ́n á dẹ̀ gbàgbé ọ̀pọ̀lọpọ̀ láyé. A lot of people will be forgotten because they did not remember them. Mo gbàdúrà ẹnìkan dẹ̀ máa ṣàmì á lọ bí àdúrà márùn yẹn màá dẹ̀ fún yín ní àdúrà tẹ́ máa gbà lọ́la àti sáàmù tẹ́ máa gbà. Mo wí pẹ̀lú ẹ̀ṣẹ̀ Olódùmarè níwájú Ọlọ́run lórúkọ Jésù àánú rẹ kó ṣe Ọlọ́run. Irú àmì wo mo ní níwájú Olódùmarè lórúkọ Jésù o máa rá àánú gbà. Mo ní o máa rá àánú gbà. Ṣé o máa gbàdúrà báyìí? Ẹ pé Jésù májẹ̀mú má dìde nídìílé mi. Májẹ̀mú kí ni? Májẹ̀mú má dìde nídìílé mi. Ó yá ẹ̀mí mọ́ bàjẹ́. Ó yá ẹ̀mí mọ́ bàjẹ́. Ẹ̀mí mọ́ ṣe kí ni? Ẹ̀mí mọ́ bàjẹ́. Májẹ̀mú má dìde. Májẹ̀mú má dìde. Every covenant of not arising in my family ó yá be destroyed by fire. Sorry ibi àdúrà yìí mo fẹ́ kó o ṣí ẹ̀rẹ́ kó o pe àwọn èèyàn wọlé. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ìdílé tó ti jáde bọ́ bá ṣe lọ òkè wọ́n máa padà wálẹ̀. Wọ́n á ní pé no in this family they don't elevate, they always struggle and they die in struggling. Look at the life of your mother. Mo ń ṣe program àwọn obìnrin lọ́jọ́ kan lọ́dọ̀ wa bíbá àwọn obìnrin tó wà bẹ́ẹ̀ wọ́n lé ní 500 èmi tá a ti gbàdúrà mo ní pé ẹ ní the prayer point kankan mọ́. Mo ní look at the life of your mother. The life of your mother is a prayer point alone. Then is a what? Is a then àwọn obìnrin yẹn pé wọ́n mí kanlẹ̀ wọ́n ní òótọ́ ọ̀rọ̀
bẹ́ẹ̀ni ìyá rẹ ṣe wàhálà kò jèrè wàhálà ìyá rẹ àìsàn ló fi lò gbà ìyá rẹ ò máa lo mọ́tò tó fi jáde láyè nígbà tó débi tàwọn ọkùnrin tí tàwọn àdúrà àwọn ọkùnrin yẹn ti ẹ̀fẹ́ lójú àwọn obìnrin lọ nítorí gbogbo àwọn ọkùnrin yẹn a máa bọ́ aṣọ dànù níta bá ń gbàdúrà àwa kú boxers àbí kó kú ṣòkòtò à dira wa mọ́ àwọn máa gbàdúrà ogun tí bàbá mi jà tẹ́mi ọmọ tún bẹ̀rẹ̀ Olúwa fi àánú gbé jáde láyé mi nǹkan tí mo sọ nìyẹn mo ní o ní the prayer book kankan o ní ìdàtíṣẹ́ lọ́ máa ràwé àdúrà the life of your mother is a prayer itself the life of your father is a prayer itself ẹ jẹ́ jẹ́jọ́ gbàdúrà má jẹ̀mú má dìde ní ìdílé tí mo ti jáde ó yá máa bàjẹ́ torí mi bàjẹ́ lórí mi bàjẹ́ lórí mi every covenant of death not arising every covenant of not elevating in my family I command be terminated over my life be destroyed over my life má jẹ̀mú má dìde ní ìdílé mi ajá fún ẹ bó ṣe sọ̀rọ̀ yẹn o má jẹ̀mú má dìde ní ìdílé mi ó yá túká ó yá túká o ẹ sọ̀rọ̀. Sọ̀rọ̀ yàda ẹ máa túká lórúkọ Jésù ẹnìkan ṣe àmẹ́ gbogbo ọkùnrin àtọbìnrin tó wà online àtàwọn tó máa padà wò àti gbogbo èyí tẹ́jọ́ wà ń bíbáyìí mo pe Jésù mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè májẹ̀mú tí kì í jẹ́ kó dìde níran yín májẹ̀mú tó máa ń jẹ́ kẹ́ ẹ lógo ṣùgbọ́n tẹ́ ẹ máa ń gbénu ogun. Every covenant that allow you to have glory, but you spend the most precious time of your life in battle. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣàmì, ó yá májẹ̀mú yẹn kó bàjẹ́. Mo ní kó bàjẹ́. Mo ní kó bàjẹ́. Jáde lára rẹ̀. Májẹ̀mú burúkú jáde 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 lára rẹ̀ jáde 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 jáde. Pẹ̀lú àṣẹ Olódùmarè májẹ̀mú tó ní pé ò ní dìde every covenant that said no way for you there is no testimony for you because you are shouting amen and you are tapping amen. I prophesy that covenant they are terminated in the name of Jesus Christ. Mo ní májẹ̀mú náà lànà sọnù mo ní májẹ̀mú náà kó lànà sọnù mo ní kó lànà. Ẹ pín àwọn èèyàn wọlé sà kí ni àdúrà kejì nínú àdúrà márùn ẹ mú báírò yín sí tòsí àtìwé o bẹ́ẹ̀ni ẹ mú báírò àtìwé yín sòtí mo fẹ́ kọjá àgbàdúrà kejì lóhùn òkè ẹ pé Jésù agbára tó ní máa gòkè ṣùgbọ́n kí n má dókè. Let me tell you the purpose and plan of everybody climbing a ladder is because they want to get to the top. Kò yé yín? Oh my God. Bó o bá ti ẹ̀ ń gun ládà ìwọ rí o ti rí NEPA tó fẹ́ jáná rí ṣé o rí NEPA tó máa níbo fẹ́ dúró sísàlẹ̀ lọ jáná lókè bẹ́ẹ̀ ó túmọ̀ kò sí nǹkan kan nísàlẹ̀ òkè làṣeyọrí wà. Oh my God, ọ̀rọ̀ yẹn ò tí ì yé yín. There is nothing underneath. Everything, the good things of life is at the top. Bẹ́ẹ̀ ni. Oh my God. Ibo ló wà? Mọ́mì, mo ti wàásù yẹn ń ṣọ́ọ̀ṣì níbí báyìí rí. Ẹ gbọ́ mi sà, ìsàlẹ̀ láti ṣèlérí fún Ábúráhámù, òkè ló ti rí ìmúṣẹgbà. Òkè ló ti ṣe kí ni? There is nothing underneath. O ò lè kò possible. Tí NEPA bá fẹ́ jáná, á rí pé òun gòkè. Ó mọ̀ pé ìkọ̀kan wà lókè yẹn tó ń gbọ́dọ̀ kúkú o. Bẹ́ẹ̀ ni. Agbára kan wá nígbà ìfilẹ̀. Á máa gbìyànjú àti dókè ṣùgbọ́n kò gbọ́dọ̀ dókè. Spiritual powers. I want you to pray. There is a purpose why you open your shop. The reason why you open your shop is for you to benefit out of it. And there were abroad. There is a reason why you travel abroad. O fẹ́ kó èrè oko wálé ni ṣùgbọ́n agbára kan nípa ìfilẹ̀ jẹ́ ó lọ bó ṣe lọ ló gbọ́dọ̀ ṣe padà. Ibẹ̀ yẹn ni mo ti fẹ́ kó faraya kó máa gbàdúrà. Ẹ pé Jésù mọ́mì ìdí kan ló ṣe lọ́kọ ìdí tó ṣe lọ́kọ ni pé o fẹ́ mú Bíbélì ṣẹ tó ní pé multiply and fruitful bọ̀ agbára kan nípa ìfilẹ̀ kò sí multiplication lọ́rọ̀ rẹ̀ kò gbọ́dọ̀ bímọ. Ẹ jọ ẹ pé Jésù
ẹ pariwo àdúrà yìí ẹ sọ fún Ọlọ́run agbára tó ní máa gòkè kí n má dókè Olúwa bí agbára náà wò bẹ́ẹ̀ ni agbára tó ní ẹ fílẹ̀ ẹjọ́ máa gòkè gbọ́dọ̀ dókè lẹ́tọ̀ ní lọ Olúwa bí wọ́. Every power that says, I will climb the ladder of success, but I will never get to the top. Terminate that power over my life. Olúwa bí agbára náà wò. Ẹ bí agbára náà wò. Ẹ bí agbára náà wò. Bẹ́ẹ̀ni, mo sọ fún yín láìpẹ́, mo rí èèyàn tó wà ní Amẹ́ríkà. Wọ́n ní pé for the past 20 years, kò níwèé ìgbélú. Ó dẹ̀ ṣe kíni, ó ń ṣiṣẹ́ àwọ̀sùn kiri. Iṣẹ́ tó ṣe night job ló ṣe nítorí ọlọ́pàá tó gbọ́dọ̀ ká mọ́. Wọ́n jẹ́ kó lọ lóyìnbó ṣùgbọ́n ayé rẹ̀ ò yàtọ̀ sáwọn tó wà lábúlé ẹgbọ́n ayé àwọn ará abúlé kan tún bẹ́ẹ̀ tàtẹ́ lómi ẹ pé Jésù ogun tó ní máa gòkè kí má dókè ó yá fàyè mi lẹ̀ fàyè mi lẹ̀ fàyè mi lẹ̀ ẹ sọ̀rọ̀ sà ogun tó ní máa gòkè kí má dókè fàyè mi lẹ̀ lórúkọ Jésù Kristi ogun tó ní kí àwọn èèyàn yìí máa gòkè ṣùgbọ́n pé ẹ ò ní dókè every battle that says you will climb the ladder of success but you will never get to the top as you are shouting amen as you are typing amen that battle is terminated over your life is terminated in your workplace is terminated lórúkọ Jésù iná bì wọ́n wọ́ Olúwa bì wọ́n wọ́ nínú ilé rẹ Olúwa bì wọ́ ogun tó ní kó lọ́kọ kó má bímọ ogun tó lò ní ṣàṣeyọrí ogun tó ní wàá bí àwọn ọmọ ṣùgbọ́n àwọn ọmọ rẹ ò ní ṣe rere ó yá ẹ̀mí mímọ́ gbé mi ẹ̀mí mímọ́ gbé mi ogun tó ní iṣẹ́ àwọn rẹ ò ní tó ẹ jẹ ogun gbèsè lórúkọ Jésù ẹ̀mí mímọ́ gbé mi ogun tó lò ní rí dọ́kúmẹ́ǹtì gbà ó yá iná bì wọ́n wọ́. ẹnìkan ṣàmì gbogbo ogun tó ní kó máa gòkè ṣùgbọ́n ò gbọ́dọ̀ dókè bọ́ ọ bá ṣàmì ẹ̀mí mọ́ bí okú àwọ̀ mo ní ẹ̀mí mọ́ bí okú àwọ̀ mo ní ẹ̀mí mọ́ bí okú àwọ̀ ẹjọ́ ẹjọ́ gbàdúrà méjì tó kù kí ọjọ́ ti lọ ẹ pé Jésù níbi tí a gbé mi pamọ́ sí Olúwa fi ọwọ́ agbára gbé mi jáde níbi tá a ṣe kí ni nínú túbú ìran tá a gbé mi pamọ́ sí ọwọ́ agbára rẹ̀ dà gbé mi jáde ṣé kí ni sà bíbélì pé Paul òun Sílà Paul and Silas ẹwọ́ tí wọ́n dè wọ́n they were chained wọ́n dè wọ́n lọ́wọ́ they were chained in their hand they were chained in their legs and the Bible says they were thrown in the inner prison. But guess what? The Bible says when they were praising God at night, the doors of the prison was shaken and was removed. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ jára wọn a dẹ̀ tú wọn sílẹ̀. Ẹgbẹ́ mi sà ọ̀pọ̀lọpọ̀ ló ń lo ògùn ayé rẹ̀ nínú túbú. Ó ṣe kí ni sà? Mo ń gbàdúrà fọkùnrin kan ibi tí mo ti dúdú Olúwa ní ọ̀gá kúnlẹ̀ orúkọ Jésù ẹsẹ̀kẹsẹ̀ bàbá mi ṣí mi lójú ẹ̀mí mo dẹ̀ rí arákùnrin mo rí arákùnrin sà mo rí tó ń wọ́ndà nínú yàrá kan ìyàlá ló láti mo rí rè the window díẹ̀ àwọn window ilé ayé àtijọ́ yẹn ni tí ò ń ju kékeré báyìí ẹ mọ̀ pé ilé ayé àtijọ́ ó ní ìdí window ńlá nítorí òtútù mú already ilé alámọ̀ ni bẹ́ẹ̀ ni window yẹn ò dùn báyìí lọ gbogbo bẹ̀ yẹn dẹ̀ dúdú kò sí náà mẹ́ mo wá rí arákùnrin yẹn bẹ́ẹ̀ mo wá ní pé Olúwa ta lélẹ́yìn Olúwa sọ pé ẹni tó ń gbàdúrà fún láti pamọ́ bẹ̀ ọ̀ríjìnà rẹ̀ wà ń bẹ̀ fẹ́ẹ̀kì lónìí kiri ọ̀ríjìnà wà ń bo ẹ wá wò yàlẹ́nu ńlá Èkó ló wà o ọ̀ríjìnà wà nínú túbú nínú lẹ́kìtì fẹ́ẹ̀kì ṣe kí ni ó rìn kiri lórílẹ̀ nílùú Èkó ẹ̀sà ẹni tí ọ̀ríjìnà wà nínú túbú tí fẹ́ẹ̀kì ohun rere wo ló fẹ́ dá ṣe wọn olóore ò lè rí wọn. Helper will never locate them. They will always struggle and nothing will come out of their life. Ẹ jẹ́ jájọ́ pariwo àdúrà. Ìgbà kan la máa gbàdúrà yẹn nínú túbú ayé tí mo wà. Bẹ́ẹ̀ni, ẹni tó wà nínú túbú kò mọ̀ nǹkan tó ń lọ́ta. Kò sáṣeyọrí fún wọn. Ìwọ rẹ̀ ni tó wà ní túbú lọ́rọ́. Inú prison lẹ́ni ti kọ́lé o. Inú prison ẹni ó make million nínú prison. O ti rí rẹ̀ rí. Bẹ́ẹ̀ni, ẹni tó wà nínú túbú bóyá òjò ń rọ̀ kó a kàn máa gbọ́ sáà nù. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń ta kò lè yé bẹ́ẹ̀ni a lot of people that are watching today let me tell you your life is in the prison
Our life is in the prison. Ohun rere kò tọ́wọ́ ẹ̀ jáde. You are struggling. Your job is in the prison. Mo fẹ́ kó jẹ́ àjọ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan. Olúwa gbé mi jáde. Àmọ́ ẹni tó fẹ́ jáde bóyá sọ. Olúwa gbé mi jáde. Nínú túbú àṣetì tí mo wà. Bẹ́ẹ̀ni wàá máa dárúkọ rẹ̀. Inú túbú máa lówó lọ́wọ́. Ṣẹ́rí àwa kọ́lá nílé inú túbú ká ná kọ́tọ́ka tó rí mìíràn. Bẹ́ẹ̀ni obìnrin tí ò bímọ inú túbú má rọmọ bí ló wà o. Inú túbú má rọmọ bí tí mo wà. Ọ̀gá ṣẹ́rí ìwọ lẹ́dí tó ń wọ́kọ inú túbú pọ̀ ní lọ́kọ ló wà o. Ṣẹ́rí ẹ pé Jésù inú túbú má lọ́kọ tí mo wà. Gbọ́ wọ́n máa ń fìyàn sínú inú túbú má jẹun ọmọ. Inú túbú má jẹun ọmọ tí mo wà. Olúwa gbé mi jáde. Every family prison that I am being locked, Lord bring me out. Mo rí kankan sí. Mo rí pé bá a ṣe ń gbàdúrà mo rí aṣọ túbú lára èèyàn méjì. Ẹ̀yin àwọn tó wà láì mo rí mẹ́ta. Bẹ́ẹ̀ni mo wá ìyàlẹ́nu lárí tí mo rí rẹ̀ mo rí nọ́mbà 84 lára ìkan mo rí 71 mo rí nọ́mbà 12 mo rí nọ́mbà 10 mo dẹ̀ rí nọ́mbà 2. Ẹ jẹ́ àgbàdúrà. Bẹ́ẹ̀ni Olúwa sọ pé inú túbú ìran ni wọ́n. Bẹ́ẹ̀ni ìdílé yẹn ni bó ṣe pọ̀ tó nínú ìdílé wọn náà ṣe fún wọn nọ́mbà. Bẹ́ẹ̀ni náà ṣe kéde ni wọ́n ránṣọ yẹn fún wọn wọ́n dẹ̀ fún ní kálukú nọ́mbà. Olúwa wá sọ pé bó ṣe ń ṣe fún àwọn ẹlẹ́wọ̀n tí olú ayé náà ṣe fún wọn. Ẹjọ́ ẹjọ́ máa gbàdúrà ẹ pé Jésù aṣọ ẹ̀wọ̀n tá a rán sí mi lọ́rùn. Olúwa fàáya. Every garment of prison. Ìyá blessing so possible kó o rẹ́ lẹ́wọ̀n kó wá jáde pẹ̀lú aṣọ ẹ̀wọ̀n kó wá ní mo fẹ́ lọ ra nǹkan ta kò possible. Wọ́n á dá àwọn ọ̀dà á dá padà pé oh my God o ṣe Olódùmarè ìfihàn láre lẹ́yìn. Bẹ́ẹ̀ni àwọn wọ́dà sà wọ́n á dá padà sínú yàrá pé it is not time for you kí ló fẹ́ lọ ṣe padà sínú ẹ̀wọ̀n yẹn. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ayé rìsà ọ̀pọ̀lọpọ̀ aṣọ ẹ̀wọ̀n wà lọ́rùn rẹ̀ tí ó bá dé ìkórìtà àṣeyọrí wọ́dà òkùnkùn adégbé náà ẹlẹ́wọ̀n ni ẹ́ kí ló fẹ́ ṣe ń bẹ̀ àwọn ṣe rere nídìílé tó ti jáde wá ó yá padà sínú ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ni ohun gbogbo tó ti kó jọ á tún dàrú mọ́ lọ́wọ́ ẹjọ́ já gbàdúrà ẹ̀yin tí ọ̀rọ̀ yẹn yé mo fẹ́ kẹ́ máa ké aṣọ ẹ̀wọ̀n tó wà lára mi. Ó yá iná bọ́ sọnù. Bẹ́ẹ̀ni iná bọ́ lára mi. Aṣọ ẹ̀wọ̀n lọ́rùn mi tó gbé ayé mi pamọ́. Ó yá fàyà. Sàdáyàfà libarubia ẹ fàyà lára mi lára gbogbo àwọn tó wà online yìí aṣọ túbú lọ́rùn wọn aṣọ túbú aṣọ má lọ́kọ aṣọ má bímọ aṣọ má ṣeré aṣọ má tẹ́gbá aṣọ má rà lánú aṣọ má rí promotion lára gbogbo èyí tẹ́ ẹ̀ wò mí lára gbogbo àwọn tó máa wò mí Olúwa kó fàyà Ọlọ́run fàyà Ọlọ́run fàyà Ọlọ́run fàyà lọ́rùn yín lọ́rùn tèmi náà ó yá Ọlọ́run fàyà. Àdúrà yẹn ibẹ̀ ni mo dé dúró lónìí mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè látòní lọ aṣọ túbú tó wà lọ́rùn yín aṣọ ẹ̀wọ̀n lọ́rùn yín aṣọ tó bá ti wọ̀ dé ìkórìtà àṣeyọrí tí wọ́n dá ẹ padà sínú ẹ̀wọ̀n aṣọ má lọ́kọ aṣọ má láya oh my God ṣe Ọlọ́run aṣọ àìsàn tó wọ̀ yé báyìí kàtóòbíà máa rúbi àbàsàdà yàrá èkédéèlì máa rúbi àmàkúdì yàrá bàbá mi ò yá kàtóòbíà máa súndàbà olùpilẹ̀ṣẹ̀ àti aláṣẹ tó ìgbàgbọ́ níbo ni agbára rẹ wà mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè nínú ayé gbogbo àwọn tó wò mí àtàwọn tó wà ń bí àtàwọn tá tó máa wò ó aṣọ ẹ̀wọ̀n lọ́rùn yín aṣọ pé ò ní ṣe eré aṣọ ogun tí àwọn òbí yín wọ̀ aṣọ ogun tí ìyá rẹ̀ wọ̀ aṣọ battle every garment of struggling garment of prison garment of battle garment of failure garment of reproach garment of sickness tí a gbé wọ̀nyí tọ́ni pé ò gbọ́dọ̀ rọ́lọ́lọ́ tó fi ń lo ìgbé ayé rẹ nínú ìbànújẹ́ bọ́ ọ bá gbọ́ mi lórí tó dẹ̀ ń ṣàmì wọ́n pe Jésù Bíbélì wípé ó rán ara rẹ̀ ó mú wọn láradá èmi pe Jésù mo wí bí wòlíì sínú ayé yín ẹni ṣàmì aṣọ ẹ̀wọ̀n aṣọ túbú lọ́rùn yín lórúkọ Jésù ó yá kó fàjà mo ní kó
àmì òróró a ó tú àwọn àjàgà sílẹ̀. Mo wí pẹ̀lú agbára Jésù Kristi, mo wí bí wòlíì rẹ̀, mo dá ìróró yìí lórí mi. Gbogbo májẹ̀mú tó dá ayé rẹ dúró níbo ló wà? Ẹni sàmì lẹ́tọ̀ nílọ. Àmájẹ̀mú tó dá ayé rẹ dúró lórúkọ Jésù Kristi ó yẹ kó lànà sọnù. Aṣọ túbú lọ́rùn rẹ, aṣọ àṣetì, aṣọ àìsàn, aṣọ mátẹ́gbẹ́, Jésù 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 Yakatobi Ikadaba Ulimarubi Bakura Ibadabasa Elimadubia Yakatobi Amasunda Balia Eba Yakatobi Elibia Bakatobi Bakudi Yalia. Aṣọ àìsàn lára rẹ, aṣọ mátẹ́gbẹ́, aṣọ tó ní kó lọ́kọ ṣùgbọ́n kó má lọ́mọ, aṣọ tó náà ní níyàwó, aṣọ tó náà ní bímọ, aṣọ tí ń fi àkókò rẹ ṣòfò, aṣọ ogun lọ́rùn rẹ, aṣọ túbú ìrọ̀lọ́rùn rẹ. Lọ́wí Ọlọ́run tó bá ti Joseph dànù, bí ẹ̀yin èèyàn yìí bá ṣàmì, Ọlọ́run àwọn bàbá mi dà, mo fẹ́ lọ́wọ́ agbára rẹ nínú ayé gbogbo àwọn tó ń wọlé tó wò yìí látọ̀ nínú ó yá kó fàyà. Mo ní kó fàyà, mo ní kó fàyà. Ta ló náà máa tún tún aṣọ yẹn wọ̀ lọ́rùn ẹ̀? Ẹni tó pinnu sẹ́ tó náà máa tún gbé aṣọ yẹn wọ̀ bó o bá ṣàmì lórúkọ Jésù ó yá kó kú lójijì. Mo ní kó kú lójijì. Látọ̀ nínú ó tún wọ túbú yẹn mọ́. Mo ní ó tún wọ túbú yẹn mọ́. Mo ní ó tún wọ túbú yẹn mọ́. Mo ní ó tún wọ túbú yẹn mọ́. Adúpẹ́ pé àyè náà ti gbọ́. Àmì méje ló máa fi sílẹ̀. Àmì méje fáyà méje. Jésù náà Olúwa wá. Sọyin jáde sá, mẹ́sàn-án rẹ̀ jáde. Èso ọwọ́ yẹn ǹjẹ́ mo gbàdúrà sí lónìí àṣẹ ìwòsàn ó yá kó wọnú rẹ̀ lọ. Amen. Every covenant of stagnation in your life, as you take that fruit, I prophesy you will begin to fruitful in the mighty name of Jesus. Amen. Every covenant of barrenness, agbára tó mú ẹ yàgàn rere, ẹ̀yin kan ṣàmì lórúkọ Jésù, agbára yẹn kó lànà sọnù. Mo ní agbára yẹn kó lànà sọnù. Èso ọwọ́ yẹn lórúkọ Jésù, ó yá ẹ̀jẹ̀ Jésù kó wọlé. Ẹ̀jẹ̀ Jésù Kristi kó wọlé. Mo ní ẹ̀jẹ̀ Jésù Kristi kó wọlé. Látò ní lọ sà, bó o bá ti ń jẹ èso yìí lórúkọ Jésù, ọ̀nà rẹ tó dí ó yá kó là. Ọ̀nà tó dí mọ́ ẹ ó yá kó máa là. Ìwọ tó ń wojú Olúwa fọmọ ilé ọmọ rẹ lórúkọ Jésù ó yá kó máa gbọmọ. Ìwọ tó ń wojú Olúwa fún iṣẹ́ rere ó yá lọ rí iṣẹ́ gidi. Ìwọ tó ń wojú Olúwa fún kọ́ńtrátì ńlá ó yá kọ́ńtrátì yẹn kó tẹ̀ lọ. Látọ̀ nílọ ìwọ tó ń retí Olúwa fún dọ́kúmẹ̀tì ní abroad ó yá lọ rí dọ́kúmẹ̀tì. Ìwọ tó ń wojú Olúwa fọ́kọ ó yá ọkọ ẹ̀dá rẹ Ọlọ́run yàn sí. Ìwọ tó ń wojú Olúwa fún ìyàwó ẹ̀dá rẹ Ọlọ́run kó yàn fún. Ìwọ tó ń ṣàìsàn àìsàn rẹ kó lanà sọ. Ẹ̀yin òbí tẹ́ ń gbọ́ mi ẹ máa jẹ wọn. Mo ní ẹ máa jẹ wọn. Mo ní ẹ máa jẹ. Èso ọwọ́ rẹ yẹ kó dínà. Bó o bá ti mú báyìí o máa rí ìyanu ẹ̀. Kò dẹ̀ yí padà. Jésù Olúwa wa. Ẹ mú báírò yín àti ìwé yín síta. Bring out your biro and your booklet. I want to give you the prayer for tomorrow. Atigbata. So I'm giving it for tomorrow. We thank God for his powerful work tonight.
And don't forget, I will continue with that topic. Ìrántí mi níbi tó yẹ. My remembrance where it matters more. Tomorrow, I will show you 7 things that brings about remembrance. You don't want to meet. I can tell you tomorrow. 7 things. Ohun méje. Bẹ́ẹ̀ ni mo ti mọ̀ kọ́ máa mú lọ. Ohun méje tó máa mú ìrántí wá. Bẹ́ẹ̀ ni. Ohun méje tó máa mú ìrántí wá. Are you with your book, Sama? For Tuesday, tomorrow Tuesday, echo Psalm 119, verse 65 to 72. That's the number 1. Psalm 119, verse 65 to 72. Psalm 119. Psalm 119, verse 65 to 72. The second Psalm, Psalm 87. Psalm 87. The third Psalm, Psalm 89. Let me call the Psalms again. Ẹ má miss the program ọ̀la. So títí dọjọ́ Sunday la máa ní Psalm mẹ́ta àti àdúrà kọ́lé tá máa fi gbàdúrà every day. So tó bá ti dọ̀la màá fún yín ní Psalm ti Wednesday. So Psalm 119 verse 65 to 72. God bless you. Oshe Motunrayo, God bless you. Oshe. Psalm 119 verse 65 to 72. Psalm 87. Psalm 89. God bless you. It's already on the board. Kí wá ní àdúrà tẹ́ máa gbà? Olúwa bà májẹ̀mú òkùnkùn jẹ́ lórí ìdáwọ́lé mi. Bà májẹ̀mú kí ni jẹ́? Destroy the covenant of darkness over everything I lay my hands upon. Yes, ma'am, you can eat the fruit. Then each day, after we are praying on the fruit, you will eat it immediately. Then, eat the fruit immediately. Olúwa bà májẹ̀mú òkùnkùn jẹ́ lórí ìdáwọ́lé mi. There is no Psalm 82 there o. Kò sí Psalm 82 ńbẹ̀ o. Psalm 87 and 89 ni o. Psalm 119 verse 65. Psalm 119 verse 65 to 72. Psalm 87 and Psalm 89. Àdúrà tẹ́ máa gbà rè. Olúwa bà májẹ̀mú òkùnkùn jẹ́ lórí àdáwọ́lé mi. Oh Lord, destroy the covenant of darkness over everything I lay my hands upon. Bà májẹ̀mú òkùnkùn jẹ́ lórí ìdáwọ́lé mi. That is the prayer you are going to pray for tomorrow, Tuesday, ọjọ́ ìṣẹ́gun. Bà májẹ̀mú òkùnkùn jẹ́ lórí ohun gbogbo tí mò ń dáwọ́lé. Ogun tó ní pẹ́ fílẹ̀, a máa submit application ni kò ní ríṣẹ́. Ìdáwọ́lé kan nìyẹn. Ogun tó ní fílẹ̀ jẹ́ kó ralẹ̀ kò gbọ́dọ̀ rówó kọ. Ogun tó ní kó o máa ní fiancé ṣùgbọ́n o ò gbọ́dọ̀ lọ́kọ. Ọ̀tọ̀ ní fiancé tí ò bá tí ìdọ́kọ kò tí ò bá tí ṣe marriage kò tí ìdọ́kọ. Ogun tó ní pẹ́ fílẹ̀ á lọ lé ọkọ ṣùgbọ́n kò ní bímọ. Ìdáwọ́lé kan nìyẹn. Bẹ́ẹ̀ni Olúwa bà májẹ̀mú yẹn jẹ́. Ìwọ ló wá máa pín dáadáa. Olúwa bẹ́ẹ̀ni bà májẹ̀mú òkùnkùn jẹ́ lórí àdáwọ́lé mi. You are going to read that Psalms and you are going to use that Psalm to pray. But tomorrow, by God's grace, tomorrow Tuesday, I will give you the Psalm for Wednesday. Don't forget, subscribe to my YouTube channel, Prophet Joshua Oni. A lot of people have been giving testimonies. Wọ́n ní àwọn àwọn past programs, wọ́n dẹ̀ rí testimony. Lórúkọ Jésù gbogbo yín náà ẹ máa lẹ́rìí o. Prayer request wá rèé lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ kó gbà á kà. Èní lọ́jọ́ kẹwàá tá a ti ń gbàdúrà sí. Mọ́mì dáàdì ohun gbogbo tẹ́ ẹ ti kọ sí ìbà. Lórúkọ Jésù Ọlọ́run máa sọ di testimony. Ọlọ́run kó sọ di testimony. Ẹ máa yin Ọlọ́run lógo. Mo ní ẹ máa yin Ọlọ́run lógo. Lórí ohun tẹ́ ẹ kọ sí ìbà yìí, èmi ò mọ̀ ṣùgbọ́n Ọlọ́run mọ̀. Títorí mélòó ni mo fẹ́ kó sọrí? Ọlọ́run mọ̀ gbogbo ẹ̀. Ohun gbogbo tẹ́ ẹ kọ sí ìbà yìí, lórúkọ Jésù ó máa di testimony fún yín. Adúpẹ́ pé yẹn náà ti gbọ́ o. Jésù Kristi Olúwa wa. These are the prayer requests. If today is your first time of watching us, I will give you the privilege. Send your prayer request. Olúwa ní kí n gba prayer request kí n máa gbàdúrà sí
from day 1 to day 21 ọjọ́ mẹ́ta tó gbẹ̀yìn orí òkè láti máa lọ parí ẹ̀ that is 19 20 21 orí òkè láti máa parí ẹ̀ so a máa tún kó prayer request náà lọ sí kíní a máa kó lọ sórí òkè a lọ gbàdúrà sí ibẹ̀ so if you are here to give me your prayer request please send it to my WhatsApp ẹ má send it as text message send it to my WhatsApp so àwọn ọmọ wòlíì tó bá máa kọ síta wọ́n á lè ṣe kíni wọ́n á lè rọra kọ jáde ẹ má ṣe ní text message mo bẹ̀ yín lórúkọ Kristi send it to this number and that's also my prayer line 080 39 46 2147 080 39 46 2147 subscribe to my YouTube page Prophet Joshua Oni that's my YouTube page Prophet Joshua Oni that's my YouTube page subscribe to it you are going to see our past programs you can download and watch them then the YouTube page again Prophet Joshua Oni just go there just click subscribe God bless you and the prayer line again and send your prayer request to there to the number is 080 39 46 2147 and I'm using this medium to say thank you to everyone God have been using for this program lóríṣiríṣi okay Mr. Kehinde Oyebanjo God bless you daddy we are going to be at a mountain 3 mountains at Ibadan then mo ti ní pé gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Axis Ibadan let us meet there Ibadan la máa wà orí number 1 orí òkè àánú amadori òkè Ọlọ́run kọ́lé àti possibly ó yẹ ká dórí òkè Ìkòyí lágbára Ọlọ́run so we are going to be at that mountains so if you are anywhere around Ibadan taba ti ń bọ̀ tó bá ti tọ́jọ́ yẹn just contact us we know how we are going to know how we are going to meet there by God's grace ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tọ́lọ́run dẹ̀ ń lò mo dúpẹ́ o I appreciate every of our viewers all over the world thanks for watching number 1 thanks for sharing thanks for inviting I pray your life will be blessed in the name of Jesus Christ ní waste data lórúkọ Jésù ẹ máa rí àánú gbà I appreciate every one of you mo dúpẹ́ gan so God bless you so much gbogbo ẹ̀yin tọ́lọ́run dẹ̀ ń lò fún program mi láti ra data ẹ rí pé bọ́ ṣe múná lẹ́sẹ̀kẹsẹ̀ náà lọ́tọ̀ generator gan tí mo lò tẹ́lẹ̀ àríṣẹ́ ti church ni mo lò bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ̀yin tọ́lọ́run lò fún data ẹ̀yin tọ́lọ́run lò fún epo ẹ̀yin tọ́lọ́run lò fún mo tiẹ̀ mo ṣe lè dúpẹ́ tán fún gbogbo nǹkan tá à ń ṣe ṣá mo dúpẹ́ Ọlọ́run máa bẹ bá ń gbé yín sókè ayé yín á máa dẹ̀rẹ́ àánú gbà God bless you sir God bless you ma kí ni ọ̀rọ̀ ìgbẹ̀yìn wa o pariwo méyàn kan pé mi lè rí kan ẹ jẹ́ pariwo méyàn kan náà láyìn Obat Mashexi èmi lè rí kan Táíwò Kúpọ̀níyì èmi lè rí kan Kẹ́hìndé Oyèbánjọ èmi lè rí kan Mercy Tèmi èmi lè rí kan Akpabio Modúpẹ́ Ọlá èmi lè rí kan Ọmọlára Adéwùnmí èmi lè rí kan Ọmọlára can call us after the program Bọ́sẹ̀dé Sanusi èmi lè rí kan Raji Malik èmi lè rí kan ẹ jẹ́ àdúró síbẹ̀ Abídèmí Dẹ́bi èmi lè rí kan God bless you ma Abiola Otex Akisoya èmi lè rí kan Amenewo Odege God bless you mommy èmi lè rí kan Adédoyin Ṣubúlóyè èmi lè rí kan mọ̀mí tó yàn yàtọ̀ mi èmi lè rí kan mo dúpẹ́ Oyinlọ́lá Awódẹ́rù Adémọ́lú níjà lọlé mọ́ o èmi gbogbo wa lè rí kan lórúkọ Jésù olórí Mọ́túnráyọ̀ mo mọ̀ pé wàá sọ tiẹ̀ bí gbogbo èèyàn bá tẹ sọ olórí Mọ́túnráyọ̀ ìpàdé di later lórúkọ Jésù gbogbo alámájọ ní testimony God bless you ma God bless you sir I love you all with the love of Christ thank you so much Tunuka Madinas àwa lè rí kan